alone mo ya sa oba se o ko le to le bi le to se sile kan jo ni ti o se n to lokokoro mo lowo a to tile kan ko si babale n to bere agada godu lowo a ge mo dide a le ka buro mo tele le da mi a ni aburo mo fe gbe dide ki e kan mo tele bale fun to ba tun wa wu nigba mi a ni obirin mo fe so bi dawudu mi le o wa ko le ti o bi le be tori e safa e tun lana be yan sori e sakiri yo ti tun ko lu moto a ma n bere pe bo lo se se wa lo lugu ma re dara ni mo ara to mi to fi wa da àwọn kan tó kú àwa kan kú lára àwa tá a kú àwọn kan wà tí wọ́n ń tọrọ ikú fún àwọn kan kú àwa kan kú lára àwa tá a kú àwọn kan wà tí wọ́n ń tọrọ ikú fúnra wọn wọ́n ní ìṣòro ayé ti sú àwọn káwọn sì kú káwọn bá táwọn lọ tẹ bá tó gbọ́ náà léèrè a tún ní mọ́yà sáàlù wọn ọba ṣèyóògùn ọba tí ń ṣerú dọba tí ń sọba dẹrú a gbà wọn kan sókè a sì rà wọn kan wálẹ̀ àìkú ni kò lè kú láéláé àìsá ni kò lè ṣá àìtí ni àìdìbàjẹ́ ó lágbára yóò lágbára ọ̀run a ṣèyóògùn fẹ́mi òwú láàkò tó wù ú ajípọjọ́ ọ̀kúdà a lè wí lè ṣe a lè ṣe lè wí awímọ̀yẹ ẹ̀wọ̀n a sọ̀rọ̀ mọ́yẹ adákẹ́dájọ́ adánimú gbàgbé sọ́ni mọ́tò gbé ṣàìsùnmọ́sùn lọ tẹ́rẹ̀ẹ́rẹ́ kárí ayé ni àwọn amárídìí alábàlá ìmọ́lẹ̀ alábàdá aná ni aláwọ̀ tẹ́lẹ̀ wo òun lọ kàkà òkìkí òkìkí ọ̀kàkà òkìkí akímọ́láyà òun là kìkì tán olú mímọ́ tó ń gbébi mímọ́ tó ń ṣe mímọ́ oúnjẹ mímọ́ ó lo mímọ́ wo mímọ́ ṣe to mímọ́ gbogbo wọ́n pè ní òmìnir ya mi òyìgìyìgì olùṣọ́lá olùṣọ́lá ó rohun gbogbo ó ń ṣohun gbogbo fẹ́ni gbogbo oníwá gbogbo lọ́jọ́ gbogbo àrí ìró àlá ni ẹ̀gàn mọ́ tẹ̀tẹ̀ pátápátá ọlágbòrò gbogbo ọba èdìdí ìdáyé aláàfin àjọbọ olólùkù àjọbọ ọba ọlá ọba ọlà ó ń gbénú ọlá ńlá ṣọlá ó sì ń gbénú ọ̀hún ṣògo kò wá lọ́bà kan òun nìkan ṣoṣo ni ẹrù bá gbogbo àwọn ọ̀jẹ̀jẹ̀ ọlọ́run àánú wa tó fọjú orí ni afunfun tó funfun ọ̀dájú ìdámú bàbá mi ọ̀dàsẹ̀ ńdásẹ̀ ẹ̀mí àwọn wòlíì mi máa tóbi tán aláìníye ó pọ̀ kọjá kíkà tẹ́rẹ̀ kọjá àrírí tán gígùn rẹ̀ ò ní bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ni òlókun àìlètúwò ni adáhun sọ adáhun ṣe adáhun mọ orúkọ tí ń gbénú àwọn ọ̀run òkè ńlá rógun mọ́ tìdí araba rí bí tí a lè bẹ̀rẹ̀ bàtà ijé ń pọta bíi kó nídìí òjò ń pòkè bíi kó yẹ̀gẹ̀rẹ̀ òkè òṣà òkè òyà kò sẹ́ni tó mà dìtú olódùmarè kì í wá ni kó tó rí ni kì í lé ni kó tó bá ni kì í sì ṣọ ni kó tó múni ó dá ikú kò ní kú ó dá ìsàn kì í ṣàìsàn ó dóúnjẹ kì í jẹun bẹ́ẹ̀ lé bí òpá ó dáṣọ kò wọṣọ bẹ́ẹ̀ ni kì í rìn òhun ọ̀bá ni rìn kí àwòtán ọ̀bá ni lórí ìbànújẹ́ fayọ̀ dípò ọba tó bá wa lórí ẹkún bá wa lórí òṣè ó sì fi sẹ́sí mú nìyí rẹ olùkọ́ ẹgbẹ́ àgbègbè tó ń kọ rẹ̀ pọ̀ lọ́rẹ́ pẹ́tẹ́ lárúbáwá pè ní aramáì àròyìn àmọ̀lík àkùdús àsálàm àmọ̀mí àmọ̀yàmí wọ́n pè ní àrùjàbá àrùkọ̀há wọ́n pè ní àrùjàfá ọba tí ń forí jẹ̀dá